mo dákẹ́kẹ́ àkọ̀ráyè. Ọmọ ogun tẹ̀lúdó, ọmọ akin lójú ogun. Ọmọ ogun sù wá pọ̀ ní mo dákẹ́kẹ́ ilé. Ọmọ tó fìjà gbòde. Ẹ̀yin ọ̀rẹ́ wa, mo wọlé bọ̀. Bíjà ò bá sí mọ́, ń lọ tẹ̀lú ìdákẹ́jẹ́dó. Má wá wo bàbá ẹni tó máa tọ́ mi. Ẹni bí kùkùté, ara ẹ̀ ló mìn.